Ẹ kú dédé àkókò yìí ẹ̀yin ará wa nínú ilé. A tún ti dé bá a ṣe ń dé àti bọ̀ bá a ṣe ń bọ̀. Àwa la múgboro dùn a tún ti dé. Lotus Films and Record International agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà. Ibi tá a roko dé là ń fàbọ̀ sí. Ìlú Igbesa náà la ṣì wà. Ibi tí a ti ń ṣe ọdún eégún. Lénìí Ijakoko léégún tí a máa kọ́kọ́ wò. Lẹ́yìn náà àmú eégún ọmọlangidi wá. Ṣé rí pé onírúurú ọ̀bẹ là ń rí níjọ́ kú erin. Eégún ni Ijakoko. Bákan náà ọmọlangidi eégún ni nílùú Igbesa. Eégún yìí jẹ́ lára àwọn eégún òsì quarters nígbẹ̀sà. Ó ti ń ya ojúlé sójúlé, ìgà sígà, oro sí oro, gbogbo ẹ̀ ló máa délé nìí. Ló máa kí wọn, ló máa jó, akọ̀sẹ̀, aṣeré lónìrànràn, gbogbo ẹ̀ la máa mú wá tẹ́ máa rí wò nínú fọ́nrán yìí. Ṣé ẹ wo bí Ijakoko bó ṣe ń jó tó ń dára. Ó ti gbé ọ̀pọ̀ àwọ̀ igi tó gbé dání. Ẹ rí pé nǹkan mi ló tún wà lọ́wọ́ ẹ̀ báyìí.
Ijakoko òun lẹ́sìn ń wo eré ẹ̀ ibi tó ti wà láàrin ìlú tó ti ń wọ́ ọgbọ́n ìlú Ìgbẹ́sà lọ ẹ̀rí àrìnjó ló ń ṣe. Ẹ̀rí pé bí Ijakoko bóyá ń ṣeré tó ń wọ̀lú gbogbo ibi tó bá dé bẹ́ẹ̀ ni wọ́n ń fún lówó wọ́n ń fún lọ́tí. ṣe rí pé
ìgbà tí Ijakoko tó dé ojú orí tó dé yìí ó kọ lẹ́ẹ̀mẹ́ta bákan náà ó kọsẹ̀ ó júbà àwọn aráàánú lẹ̀ bòmíì ló tún dé tó tún ti ń kọsẹ̀ yìí. a kí gbogbo ọmọ Igbesa màlé pé a kú ọdún a kú ìyèdún àṣeyíṣẹ̀mí. Bákan náà a kí gbogbo òsì quarters ní ìlú Igbesa pé a kú ọdún o. àní fọdún eléyìí ṣàṣemọ́ a máa ṣe nígbànígbà ni o. gbogbo ọ̀jẹ̀ nílùú Igbesa ọ̀gbìn ńlá kí o látòrí ọlọ́pàá mọ́yọ́lá alágbàá ti ìlú Igbesa ìyá àgan ọ̀tún ìyá àgan àti gbogbo àwọn olóyè pátá gbogbo ńlá kí àlólódì ẹnìkan. Eégún yìí ló ti dé ọ̀dọ̀ bàbá àsàlẹ̀ ọ̀jẹ̀ yìí olóyè Isa Ọ̀gá. owó ni bàbá ti fún àwọn eégún yìí wọ́n fún wọn nílùú lówó. bàbá ẹ kú ìnáwó ọjọ́ o ọmọ aṣọre máṣíkà. eégún bàbá ti ṣeré aṣọre máṣíkà eégún ńlá bákan náà ẹlẹ́ṣọ́ Ìkòyí.
Jẹ́ ń gbọ́ àwọn orin tí wọ́n ń kọ fún Ijakoko. Wọ́n ní kò ní wèrè, kò láṣàn. Akí olóyè Kazeem ọmọ ìyá àjẹ́ bẹ́ẹ̀ ni eégún wà tó ti ń kí báyìí. Ọmọ ìyá dolú ọ̀kárá ní Ìlọjẹ ẹ̀kú palẹ̀mọ́ ọ̀la torí a máa ṣe àìsùn ti Ọ̀yádolú lálẹ́ yìí ọjọ́ ọ̀la tọ́yá máa gbòde Ìgbàsẹ̀ ìmàlẹ́ agbàlejò òbítíbitì èrò. Eré Ọmọlangidi òun ló kàn tá a fẹ́ lọ wò yìí. Eégún Ọmọlangidi òun lẹ̀ ń wò tí ó ti ń fẹsẹ̀ rájò yìí. Ṣe rí pé gbàlá tí ẹrù wà lórí òun ní Ọmọlangidi ló ti bọ́lẹ̀ yìí. Ó sọ ẹrù kúrò lórí kó lè fẹsẹ̀ rájò dáadáa ni.
ṣe rí i pé eégún ọmọlángídí ìjólòwò alárìnjó gidi ni bó ṣe ń wọ̀lú bẹ́ẹ̀ ló ń jó.